Welcome back to class. Ẹ káàbọ̀ sí kíláàsì lẹ́ẹ̀kan sí. Okay, ohun tí a máa sọ̀rọ̀ lé lórí lónìí, tọ́pìkì tí a máa gbé yẹ̀wò tó ṣe pàtàkì. Gbogbo tọ́pìkì nínú chemistry òun náà ló ṣe pàtàkì. Gbogbo àwọn topics yìí ló dẹ̀ ń lead sí àwọn advanced topics tí a tún máa ṣe either ní polytechnic or ní university. So ó ṣe kókó fún any chemistry student or akẹ́kọ̀ọ́ tó ń kẹ́kọ̀ọ́ chemistry. Ó gbọ́dọ̀ mọ ohun tí àwọn tí tọ́pìkì kọ̀ọ̀kan darí lórí. So tọ́pìkì tí a máa sọ̀rọ̀ lé lórí náà lẹ́yìn ni wọ́n ti pè ní rate of chemical reaction. Tí a bá ti ń gbọ́ tí a bá sọ nípa rate has something to do with time. Ṣùgbọ́n rate kọ́ ni time. Ṣùgbọ́n ó ní nǹkan ṣe pẹ̀lú time. Ó ní nǹkan ṣe pẹ̀lú àkókò ìgbà. Now tí a bá sọ chemical reaction, kí ni chemical reaction jẹ́? Chemical reaction jẹ́ bí a mú ohun méjì tàbí ohun mẹ́ta, a mú wọn papọ̀ tí wọ́n fi wá ń fọ́ọ̀mù nǹkan míì. Wọ́n fi ń fọ́ọ̀mù nǹkan míì. Tàbí a mú ohun kan tí ó tóbi, tó lè jẹ́ bí compound or molecule tí ó tóbi, tó wá ń géra rẹ̀, tó ń break down, tó ń fọ́ra rẹ̀ sí wẹ́wẹ́. Ó lè fọ́ra rẹ̀ sí wẹ́wẹ́ based on bóyá temperature tó act pẹ̀lú ẹ̀. Ó lè fọ́ra rẹ̀ sí wẹ́wẹ́ naturally. Ó lè fọ́ra rẹ̀ sí wẹ́wẹ́ based on catalyst tó tún máa ń jẹ́ kí ó máa speed up chemical reaction. So gbogbo àwọn nǹkan tí mo sọ yìí òun náà ni a máa gbé yẹ̀wò lẹ́yọ̀kọ̀ọ̀kan. So ṣùgbọ́n mo fẹ́ ṣe àlàyé ohun tí rate of chemical reaction jẹ́ gangan fún wa. Tá a bá ń sọ̀rọ̀ nípa rate of chemical reaction, mo fẹ́ lo variable yìí A plus B ó wá fún wa ní C plus D. Ṣé rí A àti B yìí àwọn ni a ń pè ní reactant. So reactants òun la máa ń pè wọ́n A àti B. C àti D àwọn ni product. Now eléyìí ṣe pàtàkì gan for any chemical reaction láti ṣẹlẹ̀ because tá a bá rélé àlelélé. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wọ́n ní tá a bá ràdàn a lè fò bẹ́sẹ̀ bọ́. Ṣùgbọ́n tá a bá rí A àti B nínú chemical reaction a lè rí C àti D o because arrow yìí ń sọ fún wa ni pé tẹ́lẹ̀ àtẹ́lẹ̀ bá ti dàpọ̀ tàbí tí wọ́n bá ti lẹ̀ pọ̀ wọ́n máa fún wa ní ohun tí eléyìí jẹ́. So eléyìí àti eléyìí òun náà ló fún wa ní product. So eléyìí ni àwọn méjèèjì yìí náà pè wọ́n ní reactant. Eléyìí náà a pè àwọn méjèèjì yìí a pè wọ́n ní product. So kí wọ́n la wọ́n pè ní rate of chemical reaction? Àsìkò time tí gbogbo reactant yìí tí wọ́n fi wà used up or tí wọ́n fi disappear, tí wọ́n fi pòórá, tẹ́lẹ̀ yìí fi appear. Ẹ jẹ́ kí màá define ẹ̀ fún wa ní èdè Gẹ̀ẹ́sì o, ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ ṣàlàyé so that tí má ti wá gbé definition yẹn fún wa jáde nínú èdè Gẹ̀ẹ́sì tàbí bá ṣe lè rí nínú textbook wa so that ó máa yé wa. So now à ń pè ní reactant. Àkókò àti ìgbà tí reactant àwọn akópa nínú chemical reaction, àkókò àti ìgbà tí wọ́n fi pòórá, tí wọ́n fi disappear, tí wọ́n fi wà used up totally títí di ìgbà tí product àwọn tí ó form tí wọ́n fi appear. So tá bá wá sọ̀rọ̀ nípa rate of chemical reaction, it is the speed. So tá bá sọ̀rọ̀ ní so rate of chemical reaction mo sọ lẹ́ẹ̀kan mo ní pé kì í ṣe time. So but rate has to do with speed at which a chemical reaction is taking place, speed at which the whole of the reactant or a single reactant is being used up and for the product to be formed. Ṣé nǹkan tí mo ṣàlàyé yẹn yé wa? mi ní sáré jù, mi dẹ̀ ní slow jù, máa mú lẹ́sẹẹsẹ kó bá lè yé wa dáadáa. Now so n tá à ń pè ní reactant eléyìí náà la dẹ̀ ń pè ní product. Tá bá wá ń sọ nípa rate of chemical reaction, rate of chemical reaction is equals to mo fẹ́ fún wa ní formula in respect to time. Rate of chemical reaction in respect to time. Rate of chemical reaction is equals to volume all over time taken. That means in tí mo sọ níbí báyìí ni pé
rate of chemical reaction, volume yìí ó tún lè jẹ́ amount, ó tún lè jẹ́ concentration, ó tún lè jẹ́ mass, everything all over time taking. Tá bá wo formula yìí dáadáa, a rí pé rate of chemical reaction is inversely proportional to what? To time. Inversely proportional kí ló túmọ̀ sí? Ó ní pé bí àkókò rate of chemical reaction bó bá ṣe ń ga sí, bẹ́ẹ̀ náà ni time ló ṣe máa kúrú sí. Kí ni mo gbìyànjú láti sọ? Time tí chemical reaction tí ó bá appear fast, tí rate of chemical reaction bá fast, ní tí ó túmọ̀ sí náà ni pé rate of chemical reaction máa fast tí àkókò bá ti kéré. Bí nísìn ẹ jẹ́ kí ní ìṣẹ́jú àyá ká ní níbi 2 seconds a dà A àti B pọ̀, ó dẹ̀ fún wa ní C láàrin 2 minutes. Àwa tún mú A àti P, òun á fún wa ní F. Ok, a mú A àti P bẹ́ẹ̀ ni, òun á fún wa ní F láàrin 5 minutes. Láàrin 5 minutes. Now, reactant ni product ni, reactant ni product ni. Rate of chemical reaction ilé ó fast ju ilé lọ nítorí pé kí ni o, àkókò tí reaction yìí fi occur ó kéré sí àkókò tí reaction ilé fi occur. So tá bá ń sọ̀rọ̀ nípa rate of chemical reaction, rate of chemical reaction is inversely proportional to the what? To the time taken. To the time taken, àkókò àti ìgbà tí reaction yẹn lò láti fi lè fọ́ọ̀mù kíni o, láti fi lè fọ́ọ̀mù product, or àkókò àti ìgbà tí reactant lò láti fi lè fọ́ọ̀mù kíni, láti fi lè fọ́ọ̀mù product. So reactant can be rate of a chemical reaction can be directly proportional to the what? To the concentration. Kí ni mo yẹ lè túmọ̀ sí ni pé the higher the concentration, the higher the rate of chemical reaction. Tí concentration any reactant tó bá ga sí, bẹ́ẹ̀ náà ni rate of chemical reaction bó ṣe máa fast sí. So tí rate of chemical reaction bá dẹ̀ ti fast, time máa ṣe kíni o, time máa kéré. That means rate of chemical reaction ga nìyẹn, time kíni o, time kéré. So this relationship ó ṣe kókó fún wa láti mọ̀. A gbọ́dọ̀ mọ̀ relationship yìí. So in any textbook a lè rí kí wọ́n kọ rate of chemical reaction is equals to volume over time taken. Òótọ́ ni. Wọ́n tún lè kọ pé rate of chemical reaction is equals to amount all over time taken. That means amount of the reactant, either in concentration which is in moles. It can be in concentration which can be in moles or in mole per dm cube, and or amount in what? In gram, which is mass. Ó lè wà níbẹ̀ náà tó máa jẹ́ in gram bẹ́ẹ̀ yẹn over time taken. Tẹ́ni textbook tẹ́ bá rí tó bá kọ bẹ́ẹ̀, gbogbo wọn ni wọ́n correct. Ó correct gẹ́lẹ́ bó ṣe rí náà ni. Now, ó tún wá ní nǹkan kankan tí mo fẹ́ ṣàlàyé fún wa kó tó wá di pé mo fẹ́ gbẹ́nu lé rate of chemical reaction gangan. À ń pè nǹkan kankan ní rate curve. Kí ni mo pè rate curve? Ẹ jẹ́ ká wò bí. Eléyìí ni time taken. Eléyìí ni rate of chemical reaction. Now, ó ń ga lọ sí báyìí. This is 0,0. Time tí ó ń take curve yìí wọ́n máa ń béèrè dáadáa nínú exam or nínú WAEC or any external exam tá a bá fẹ́ ṣe, wọ́n máa ń béèrè dáadáa. Tí ó bá ti fi lè bẹ̀rẹ̀ láti origin yìí, ṣàpèjì tí wọ́n pè ní origin, ibi ìbẹ̀rẹ̀ orísun òní origin, tó bá ti fi lè bẹ̀rẹ̀ láti origin yìí, ó túmọ̀ sí wípé A àti B wọn ò sọnù rárá. There is no loss of reactant at the beginning of the reaction. Tó bá ti fi lè bẹ̀rẹ̀ láti origin, ṣàwọn pé kọ́ọ̀fù yìí bó ṣe ń lọ báyìí ó ní ṣe pẹ̀lú time taking, ó dẹ̀ tó ní ṣe pẹ̀lú kíni o, the rate of chemical reaction. Bó dẹ̀ ṣe ń lọ báyìí tó túmọ̀ sí ni pé as the time is increasing, there is also increase in what? In rate of chemical reaction. But yóò débì kan tó yẹ pé time ó wà wálẹ̀. Rate of chemical reaction náà máa wà at equilibrium, ó máa wà at uniform,
màá ṣàlàyé gbogbo rẹ̀. So bó ṣe lọ báyìí, rate of chemical reaction is increasing, the time is also increasing. Now bẹ́ẹ̀ yìí ṣe lọ báyìí, bá a ṣe ń wo ẹnu yìí ṣe bó ṣe ń gbẹnu bọ̀ wálẹ̀ yìí báyìí, that means time ti ń ṣe kíni o, time ti ń kúrú níbí báyìí at a uniform kíni, at a uniform rate of chemical reaction. Ní báyìí jẹ́ ká mọ̀ láti bèrè bí. Olúwa báyìí ṣe pé òun ti gbẹ́nu wálẹ̀ báyìí ǹjẹ́, so time ti ń gbẹ́nu bọ̀ wá sílẹ̀, bó ṣe ń gbẹ́nu bọ̀ wá sílẹ̀ yìí now níbí báyìí time chemical reaction yìí báyìí ibi báyìí ni o kò lọ báyìí, ó ti ń gbẹ́nu bọ̀ wálẹ̀ láti bí báyìí ló ti ń gbẹ́nu bọ̀ wálẹ̀, bọ̀ níbí báyìí gangan ni time ẹ̀ dúró dé. Àti ẹ̀ṣẹ́ ọ̀nà sáwọn ìgbẹ́ tí mo so concentration ló tún wá lè gbogbo yìí tí mo yà yìí nísìn eléyìí láti bí báyìí síbi ní tá à ń pè ní gradient nìyẹn. Gradient wọ́n máa ń sọ kí nìyẹn fún wa ní maths, ní àwọn tá a máa ń plot graph ní mathematics àti ní physics a máa ń pè kankan ní gradient. Now ní tó wá ń ṣẹlẹ̀ ni pé the higher the gradient the faster the rate of chemical reaction. Ṣé I get it? Because gradient yẹn ló ti sọ fún wa ṣe pé this is mo pe kíní ní graph yìí la máa ń pè ní rate curve bó ṣe wà yìí, the higher the gradient bí kíní bá ṣe tóbi sí that means bẹ́ẹ̀ náà ni rate of chemical reaction ṣe bó ṣe fast sí. Gradient ló dẹ̀ sọ fún wa bí time yẹn ṣe wálẹ̀ sí, because mo ti sọ fún wa pé tí rate of chemical reaction bá ti increase time máa ṣe kíní o, ó máa dínkù, ó máa decrease. So tó bá dẹ̀ ti decrease bẹ́ẹ̀ yẹn ní tó wá sọ fún wa ni pé gradient ó máa fẹ̀. So tí gradient bá ti fẹ̀, this is what we call rate curve. Now wọ́n fún wa lè fún wa bí irú nísìn, ẹ jẹ́ kí n ya another curve mi tí wọ́n lè fún wa bí nísìn, ẹ jẹ́ ká wò báyìí o, ká wá mú ilé pé A, ká mú ilé pé B, origin yìí 0,0 or O, time taken ni àwa náà ti mọ̀ pé rate ní ibi báyìí. Now bó ṣe lọ yìí kí wọ́n sọ fún wa wípé nínú reaction méjèèjì yìí, reaction A àti reaction B, èwo ló fast jù? Ṣáàrí structure yìí ṣá, nínú reaction OA àti OB, mo sọ kan lẹ́ẹ̀kan, tó bá ti fi lè bẹ̀rẹ̀ láti origin, àwọn méjèèjì jọ bẹ̀rẹ̀ láti origin ni, láti O, that means there is no loss in what? There is no loss in reactant. N tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn nìyẹn, there is no loss in reactant at all. So tí o bá ti fi lè bẹ̀rẹ̀ láti origin, that means reactant wa kò pé tó. There is a loss in reactant before the chemical reaction begins. Ṣé kìíní yẹn yé wa bẹ́ẹ̀? Now níbí báyìí bó ṣe, so origin ni ó ti bẹ̀rẹ̀ ń bì. Náà tá a bá wá wò dáadáa, ẹ jẹ́ ká wo ibi tá a ti lè mú highest gradient between OA and OB. Ibi tá a bá ti lè mú highest gradient níbí báyìí in our rate curve òun ni ó ní fast chemical reaction. And another thing tó ní wípé ibi tá a bá ti ní minimum tí time ẹ̀ bá ti kéré òun ni reaction ṣe kí ni ló fast jù. Ṣé mọ̀ pé in the formula at which I give to us, rate of reaction is inversely proportional to what? To the time. So tí time bá ti kéré, that means rate of chemical reaction ó fast. Tí time bá ti fi lè pọ̀, kí ló fà bẹ́ẹ̀ yẹn o? Rate of chemical reaction máa dínkù. Ẹ wá jẹ́ kí n draw gradient. Now gradient fún O, sorry, ó ní yìí báyìí, ó wálẹ̀, ṣàtìrí gradient yẹn, ilé báyìí. Ṣàtìrí bẹ́ẹ̀. Now that means ilé ìbò ṣe wà yìí, OA and OB. OA and OB, okay? Ibi báyìí gangan ló ti fẹnu gbé, ibi báyìí
Níbí báyìí gangan. So this is T1, T2. Now at T1, time now increase by rate of chemical reaction now increase by. So at this is OA, reaction OA. That means at here, rate of chemical reaction OA is faster. At a what? At a lower time. At a lower time. Time wẹ̀ kéré. So ẹ wá jẹ́ ká wo OB. Ṣé ti rí pé bóun ṣe bẹ̀rẹ̀ báyìí? Ó lọ straight báyìí. Kò tiẹ̀ lọ sókè. Bóun tiẹ̀ fẹ́ gbéra kó gbẹ́nu lọ sókè. Tí rate yẹn máa fi increase. But bó ṣe gbéra ń bọ̀ báyìí, ó lọ in uniform, ó dẹ̀ curve. Ẹnu eléyìí ó ti máa délẹ̀ kí lè tó délẹ̀. So there is something we call deceleration. Eléyìí ti máa wálẹ̀ báyìí kí lè tó wálẹ̀. Because eléyìí lọ sókè délé lọ. And the higher abẹ́lẹ̀ ṣe lọ, òun náà that means rate of reaction ó faster. Táwọn ẹ̀dẹ́ kéré. Nítorí wà ní tàn sọ níbi ibẹ̀ nìyẹn. So OB is slower. OB is slower at higher time. Higher time. So WAEC lè gbèrú question báyìí wá tí wọ́n kàn máa ya rate curve fún wa. Wọ́n dẹ̀ máa ní pé ó yá wọ́n lè mú curve lóríṣiríṣi nínú reaction OA àti reaction OB. Èwo nínú ẹ̀ ni ó máa wà faster. Nípa eléyìí àti lè sọ bó ṣe máa wà faster sí níbi bíbẹ̀ báyìí. So bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Now kí n má wàá tún sọ̀rọ̀ jù ó tún ní àwọn kan because topic yìí broad. Topic yìí is the genesis to a topic ní higher institution tá à ń pè ní chemical kinetics or a tún ní topic kan tá a máa ń pè ní thermodynamics. Ṣé pé thermodynamics ń bẹ physics, thermodynamics náà bẹ chemistry. Genesis thermodynamics rèé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. So eléyìí ti yé wa báyìí n tá à ń pè ní rate of chemical reaction gangan ò nìyẹn o. Àwa fẹ́ bọ́ sí ibi iṣẹ́ gangan báyìí. Now tá a bá ń sọ̀rọ̀ nípa rate of chemical reaction tá a bá ti ń gbọ́ nǹkan a máa ń pè kankan ní spontaneous or spontaneity of a chemical reaction. Màá sọ ohun tó túmọ̀ sí fún wa. Ó tó túmọ̀ sí tá a bá ní pé a reaction is spontaneous. Ó means pé reaction yẹn máa occur. Ó máa occur. A ní àwọn reaction kan tí ò ní occur, tí ò lè ṣẹlẹ̀. Tangenti nǹkan tí mo sọ. Kì í ṣe pé reaction yẹn ò ní ṣẹlẹ̀ o, but kò ní tètè ṣẹlẹ̀ lámì. So wọ́n máa ní di bí external factor, bóyá bí temperature, bóyá bí catalyst, àbí bóyá bí pressure, àbí bóyá bí nǹkan kankan tá a lè fi push ẹ̀ láti fi lè jẹ́ kí reaction yẹn ṣẹlẹ̀. But àwọn reactions kan wà tó pé at a room temperature làwọn máa ṣẹlẹ̀ ní máa occur. So we have some temperatures at which we have some chemical reactions at which they are spontaneous. Wọ́n máa occur. The spontaneity of it. Now, so reaction máa occur náà ni pé reaction máa ṣẹlẹ̀. So generally a reaction is spontaneous, but we have conditions at which we use in measuring the spontaneity of a chemical reaction. Now, kí ni ibẹ̀ ni máa fẹ́ lọ báyìí nísìnyí. Ṣé kí chemical reaction tiẹ̀ kọ́kọ́ tó lè ṣẹlẹ̀, a ní àwọn factors kan tá a gbúdọ̀ ní. A ní àwọn nǹkan kankan tó gbúdọ̀ wà. Bí irú nísìnyí, A plus B giving rise to C plus D. Mo sọ òwe kan lẹ́ẹ̀kan, ẹ má bínú pé mò ń pa òwe. Wípé tá a bá rí àdán, a máa ń fi òbẹ̀, a máa ń fi ń ṣẹbọ. Ṣùgbọ́n ní chemistry ń bì, bá a rí àdán, a lè fòbẹ̀ ṣẹbọ because àdán gangan la need. Tá a bá rí reactant, kò sí nǹkan tí ń jẹ́ product. Tá a bá rí reactant, kò sí nǹkan kan tí ń jẹ́ product. So reactant gbúdọ̀ wà. So the first thing tá a gbúdọ̀ ní náà ni pé presence of a reactant. Presence of reactant. Okay, mo ní there must be what? Presence of reactant.
so reactant gbọ́dọ̀ wà, reactant ó gbọ́dọ̀ wà, ìyẹn 1. 2, there is something we call activation energy. Activation energy. Oh, kí n tiẹ̀ tó sọ kankan, a máa ń pè kankan ní collision theory. Collision theory. Collision theory was propounded by 2 scientists, Max Theorex, then we also have William Lewis. They propounded this collision theory in 1916. Yeah, if I'm not mistaken. Àwọn textbook mi máa only mú pé 1915, àwọn mi lè mú 19, so it's within the range 1916 to 1918. Yeah, collision theory. Now, kí ni collision theory ń sọ? Collision theory is ló jẹ́ ká mọ̀ wípé all matters, they are not static. They continue in what? In emotion. And for them to continue in emotion, there is something at which they must possess, which is the kinetic energy. Kinetic energy ló mú tí máa sọ̀rọ̀ pé matter nísìn. Matter could be solid, could be liquid, could be what? Could also be gas. Ṣé ti understand nǹkan tó ń sọ? So, collision theory wọ́n sọ ni pé for all matters, they continue in a what? In emotion. That means they are not static. Kò sí solid particle tẹ́ bá ẹ jẹ́ ká lọ ka kinetic theory of matter. Ó sọ̀rọ̀ náà nípa collision theory. Ara collision theory láti mú. Now, so níbi bíbẹ̀ yìí tí wọ́n sọ ni pé any form of matter at which we can have, they are not static, they continue in the motion. So tí mo bá mú bí òkúta nísìn tí mo bá filẹ̀, òkúta yẹn kọ́kọ́ máa gbọ̀n tó bá yá gbígbọ̀n rẹ̀ yẹn à ní rí mọ́. Ó sì ń vibrate. Collision theory and kinetic theory of matter tells us that wọ́n sì ń vibrate, that is vibratory motion. The same thing applicable to liquid, the same thing applicable to gas. Kí tiẹ̀ là ń sọ nípa gas, tá a bá sọ nísìn sá máa ń rí gas ní òun tiẹ̀ ti lọ, so yóò máa lọ káàkiri ni, it moves in haphazard random motion. Ṣé kí ni tí mo sọ yẹn yọ? So n tí collision theory náà wọ́n á sọ yẹn, collision theory tó wá fi kún ní títí ẹ̀ pé they do so by colliding together, they do so through activation energy. So ibi báyìí máa ti máa sọ̀rọ̀. So another thing tá a tún gbọ́dọ̀ ní òun náà ni frequent collision. Frequent collision. Now, mo ti ṣàlàyé pé there must be presence of what? Presence of reactant. Kí la wá pè ní activation energy? Activation energy is the minimum amount of energy required for a chemical reaction to occur. Bí nísìn, mo fẹ́ ebi ń pa mí. Ṣé pé oúnjẹ ló máa ń fúnni ní kíni? Ló máa ń fúnni lágbára. Agbára yẹn ni mo lè ní láti fi lè ṣiṣẹ́. So tí ò bá ti sí agbára mi lè ṣiṣẹ́. So that means mo need the minimum ó kéré jù agbára tí species kọ̀ọ̀kan tá ń pè ní reactant tó fẹ́ take part in chemical reaction tí wọ́n gbọ́dọ̀ ní láti fi lè take part in that chemical reaction ó là ń pè ní kíni o activation energy. So that means tí wọ́n bá ní activation energy yẹn reaction yẹn ò lè occur ní tá à ń sọ nìyẹn, because it is this energy at which they need that will now lead them to what? Colliding together. Ibẹ̀ yẹn màá sọ̀rọ̀ nípa frequent collision níbi ibẹ̀ yẹn. So this activation energy tá a bá tún wá a lè máa kàwé lọ bóyá nínú textbook a tún lè rí nǹkan kan tí wọ́n kọ pé energy barrier. Energy barrier náà ní bí activation energy is equivalent to activation energy. Ó wà equivalent sí. Now kí ló dé wà equivalent sí náà ni wípé tá a bá sọ̀rọ̀ nípa energy barrier is is also a certain amount of energy at which every species, all species must take part láti fi lè jẹ́ kí wọ́n lè kópa nínú chemical reaction. Why activation energy is the energy needed for that chemical reaction to occur. Ṣé kí ni yẹn yé wa? Ó fẹ́ ara pẹ́ra wọn ṣùgbọ́n they are not the same thing. Now, frequent collision.
Kinetic energy then activation energy yẹn ẹ má jẹ́ ká gbàgbé, because kinetic energy is the energy in motion. So kinetic energy òun náà ni nígbà pé ní kí ni o, òun náà là pé ní activation energy yẹn. Now frequent collision, there must be a frequent collision between all the species that are taking part or taking place in that chemical reaction. Wọ́n gbọ́dọ̀ máa forí gbára wọn, wọ́n gbọ́dọ̀ máa gbára wọn. So ibi tí wọ́n bá ti ń gbára wọn, there is something we call degree of randomness, degree of chaos, that is entropy. Níbi tí wọ́n ti máa forí gbára wọn gbogbogbogbogbogbogbò, wọ́n forí gbára wọn yẹn, and they have to be doing it frequently, often. So ibi bẹ̀ yẹn tí wọ́n bá ti forí gbára wọn yẹn, ibi bẹ̀ ni product ti máa fara hàn díẹ̀díẹ̀. Ṣé bí ní táwa náà bá gbé omi kaná, á rí tómi yóò mọ owó fù. Àwọn molecules yẹn, molecules of water yẹn, wọ́n forí, that is collision ló ń ṣẹlẹ̀ yẹn. Tómi yẹn kó ẹ máa jiná tí ó máa jiná. That is frequent collision. Bó ṣe ń jiná yẹn tí ò bá máa jiná bẹ́ẹ̀ yẹn ẹ lè máa rí vapor kó máa jáde. Ṣé ẹ understand the most of? So that is what we call frequent collision. Mi ò pé frequent collision yẹn ti yé wa. And mo fẹ́ fún wa ní assignment kékeré kan. Frequent collision yẹn, is it perfect elastic or imperfect elastic? Is it an elastic collision or inelastic collision? So a lè fi sí comment, ibi tá a bá ti comment ẹ̀ máa fi ìdáhùn sí ibibẹ̀, ìyáàdẹ̀ tán fi explanation sí. So bí àwọn nǹkan yìí a nílò wọn dáradára. So nítorí ìdí èyí mo kàn fẹ́ parí class yìí, so a tún máa ṣe the next class orí ibẹ̀ náà láti máa bẹ̀rẹ̀. Àwọn máa ń pe àwọn nǹkan kan ní exothermic and endothermic reaction. These are the two types of reaction at which we have under rate of chemical reaction. These are the two types of chemical reaction we have under rate of chemical reaction. Okay, nǹkan kan tó wà tó tún yẹ kí n tún sọ fún wa, a máa tún pè kankan ní activation complex. Activation kí ni mo pè? Activation complex. Activation complex, ṣe rí activation energy yìí, mo sọ lẹ́ẹ̀kan, mo ní òun ní minimum amount of energy tí species kọ̀ọ̀kan, akópa kọ̀ọ̀kan in a chemical reaction tí wọ́n gbọ́dọ̀ ní láti fi lè take part nínú chemical reaction. Ṣé wá rí energy yẹn, wọ́n gbọ́dọ̀ ní débi wípé yóò pọ̀ dáadáa. Tíbi tí frequent collision wọn yẹn bá ti ń pọ̀ sí, ó gbọ́ á máa ga, the peak tó bá ti ga yẹn tí product fi lè ti fara hàn, tí product bá ti lè fi fara hàn níbi tó ga dé energy wọn yẹn gbé wọn dé tó ti lè ti fi fara hàn, ìyẹn ni à ń pè ní activation complex. So ní táìmù yẹn àwọn species yẹn wọ́n ti wá ní agbára tó ga gan ju bí wọ́n ti ṣe wà tẹ́lẹ̀ lọ. Ó la fi pè wọ́n ní complex. Ẹ̀mọ̀ tí wọ́n máa ń pè kankan ní peak, ó ní bí complex, the maximum ibẹ̀. So tí wọ́n bá dẹ̀ ti dé peak yẹn báyìí, ibẹ̀ ni product ti máa fi ara hàn. Is the beginning of the formation of product and the end of a what? Of a reactant. Ṣé àlàyé mi yẹn yé wa dáadáa? So màá kàn ya structure of endothermic and exothermic reaction. Mo sọ kankan lẹ́ẹ̀kan wípé àwọn reactions kan wà tó yẹ pé wọn ò lè occur fúnra wọn. Wọ́n nílò láti níbi external factor láti fi lè ràn wọ́n lọ́wọ́. Bí irú ní ìsìntá bá ń sọ exothermic reaction. Exothermic reaction tá a máa ń pè nǹkan ní exo, that means outside. And tá a bá ti ń gbọ́ therma, it means heat. Heat ló túmọ̀ sí, heat ni. So kì í ṣe HIT pé heat nǹkan o, heat, HEAT ó ní heat. So exothermic reaction, that means external heat. External heat. So external heat ló túmọ̀ sí, eléyìí internal heat. That means for this reaction, eléyìí reaction yìí kò need anything, kò need external factor kankan. So bóun ṣe wà yìí, òun ló tún release heat into the atmosphere. But when it has to do with endothermic reaction, òun ó nílò external heat. So ó máa wọnú ẹ̀ internal láti fi lè jẹ́ kí chemical reaction yẹn kó ṣẹlẹ̀. So the next class lágbára Ọlọ́run, next class by the special grace of God, a máa ṣàlàyé lórí
endothermic and exothermic reaction lẹ́kùnrẹ́rẹ́ tí màá dẹ̀ ya structure ẹ̀ fún wa. Ibi bẹ̀ yẹn ni màá ti wá introduce wa sí entropy change, entropy and Gibbs free energy. So ibi bẹ̀ yẹn màá ti introduce wa sí. So tá bá ti wá ṣe ìyẹn, the next class mẹ́ta náà la máa ní lórí topic yìí. The next class ó wá máa jẹ́ lórí equilibrium constant and factors affecting rate of chemical reaction. So ibi tá a máa parí topic yẹn sí náà nìyẹn. Then a dẹ̀ máa solve àwọn questions kéékèèké kan lórí ẹ̀. So nítorí ìdí èyí ibi ni a fi àgbàdá ètò rọ̀ sí ní òní. Ẹ má gbàgbé láti like, ẹ dẹ̀ má gbàgbé náà láti subscribe. Thank you so much. God bless you. Ẹ káàárọ̀, ẹ kojúmọ́, ẹ káàsán, ẹ dẹ̀ kú ìrọ̀lẹ́, ẹ káalẹ́ gbogbo ibikíbi tí bá ti ń wo chemistry Yorùbá. Èmi tí ń tòótọ́ náà ni Teacher Daniel. Ẹ má gbàgbé láti comment, láti subscribe, láti ti like àwọn fídíò wa yìí ní ibikíbi tẹ́ bá ti ń wò. Because n tó ṣe pàtàkì jùlọ náà ni feedback, ọ̀rọ̀ tá a bá ń gbọ́ padà láti ọ̀dọ̀ yín, òun náà ni ó ṣe pàtàkì fún wa, and òun náà ló lè máa mú wa láti máa tẹ̀síwájú. So ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé láti subscribe bí mo ṣe sọ lẹ́ẹ̀kan sí, and thank you so much. And anything tẹ́ bá tún need láti fẹ́ jẹ́ kí n tún ṣe or any topic tẹ́ fẹ́ jẹ́ kí a ṣe náà, ẹ lè comment, kẹ́ message ẹ̀ sí mi, and nọ́mbà mi náà ó wà níbi bẹ́ẹ̀ tí ẹ lè jẹ́ kí n mọ̀ bó bá ṣe ń lọ. Ẹ ṣé gan púpọ̀.